Lọ bẹ bá fà. Yawa, ó dání jàre. Fóònù náà ni tó ń pè yẹn. Báwo everything? Ẹ wo wà òkè jàre. Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú. Báwo níṣẹ́? Olúwa ṣe wọ́n. Mo ṣe rẹ̀. Ó gbé kọ̀lẹ̀. Ó fi fóònù yẹn lẹ́gẹ̀ẹ́ rẹ̀. Máa lé tààrí ṣẹ́sì pẹ̀lú yẹn. Báwo ni gbogbo ẹ̀ṣọ́? Dáadáa ni. Kò kàn ń fáyín tí ẹ̀ ò ga ọ. Nàìjíríà yìí nìkan lọ́hún ṣàánú. Wọ́n sí èrè méjì. Ṣé Nàìjíríà ẹlẹ́gẹ̀ta sọ tiwa? Ògbé kọ̀ ni. Máa wọrí pẹ̀lú kọ́ ni the same kọ́ yẹn náà dẹ̀ ló ṣì wà ń bẹ̀. Ṣé dádì wa? Ewé lẹ ń ṣe yìí. Mo ń pe nọ́mbà yín kí ló tẹ̀ gbé kọ̀. Ẹ ká sàn wá. Ṣé torí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo ilé? Tí àkọ́kọ́ dìde náà, ṣé ò rí mi lórí ìdúró ni? Báwo ló ń ṣe báyìí? Ṣé torí eléyìí ló gbé dání àbí? Eléyìí ló jẹ́ kókó wá sílé. Àbí kò ṣe bẹ́ẹ̀, a máa béèrè owó oúnjẹ wa máa sọ pé tó bá dé láti ibi iṣẹ́. Ṣé torí eléyìí náà ni? Àbí kò ṣe bẹ́ẹ̀, eléyìí àbí? O ti rí ibi náwó sí eléyìí lẹ́sẹ̀ ṣoṣooṣo. Àbí ẹ rí nǹkan tẹ fẹ́ sọ tẹnu ìka gbọ́. Àjọjẹ ló dùn. Nǹkan tó dáa kò sí fún yàn kan. Má jókòó, sọ̀rọ̀ tó wà nílẹ̀. Máa lọ lé. Kémi máa lọ, kò ṣe pé kóun máa lọ, kémi máa lọ. Obìnrin ń jẹ́ mi níṣẹ́ o, obìnrin ń jẹ́ mi ní o. Kò sí wàhálà, máa lọ, kò sí wàhálà.